Èkìtì lọ́mọ o Èkìtì lọ́mọ, Èkìtì lọ́mọ o Èkìtì lọ́mọ, kétọ́mọ Èkìtì ṣàyíyẹ o. Èkìtì lọ́mọ. Apataewi, èmi ti bá wọn délé alára, nílé alára mọ́kọ́ Èkìtì, mo bá wọn dóde ìjẹ̀rò Èkìtì, mo bá wọn dé ọ̀gọ̀ngọ̀ ìlú tí ń bẹ láyé tó tún ń bẹ lọ́run tá ń pè ní Ìkọ̀lé Èkìtì. Adó tí ń ṣe léèwí, òun lolúlu ìpínlẹ̀ Èkìtì, mo bá wọn débẹ̀. Omi gbígbóná omi tútù níbi tí wọ́n ti ṣèpàdé ara wọn. Ìpínlẹ̀ Èkìtì náà ni ẹni tí ò bá mọ̀ ẹni kó lọ béèrè wò nínú ìtàn. Èkìtì parapọ̀ tẹ̀ ń gbọ́, ó ní parapọ̀ gbogbo ológun Èkìtì tí wọ́n gbéná wojú balógun Ìbàdàn tálàfi Ọ̀yọ́ rọ́ wá níjọ́sí Fábùmí Òkè Mẹ̀sí, òun ló ṣe olórí wọn. Èkìtì lọ́mọ bẹ́ẹ̀ ni kò ní rọ́nú. Ìbà ni mo ṣe lọ́wọ́ gbogbo orí adé tí ń bẹ ní ìpínlẹ̀ Èkìtì. Ibẹ̀ ní í ṣe lè bá o gómìnà wa ní ìpínlẹ̀ Èkìtì, John Káyọ̀dé Báyẹ̀mí, Ayọ̀ Fáyọ̀ṣe, Ṣẹ́gun Òní, Adéníyì Adébáyọ̀, Afẹ́ Babalọ́lá, Wọlé Ọlánìpẹ̀kun, Ọláwálé Fákòǹdà, Àsákì Òjó Bákàrè, àwọn tíátà ń kọ́jọ̀, Akin Ọ̀ṣúntóògùn, Olúwọlé Olúyẹdé, Odunlade Adekola, Yinka Ayefele, Màámi Péjú Ògúnmọ́lá, Bàámi Peter Fátómilọ́lá, Bùkúnmi Olúwaṣínà, Bọ́lárìn Fálànà, Tẹ́níọlá Àpáta, Níníọlá Àpáta, Ṣeun Akíndélé, Kemi Adetiba, Kórósó Èkìtì, Folúkẹ́ Dáramọ́lá, Bùkọ́lá Fájuyè, Adébímpé Ayádédìméjì, Bádé Ògúnró, Tọ́pẹ́ Tẹ̀dẹ́là àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìràwọ̀ Èkìtì lẹ́yìn ń ṣe lọ́lọ́ Ọlọ́run ọba ẹ̀rí jábọ́. Èkìtì kété, ìlọmọ wá ìlọmọ ẹkùn, ìlọmọ onílù òfè ó tú, ìlọmọ ìlú tó kalẹ̀ sáàrin àwọn òkè ńláńlá, ìlọmọ òkè méjì takọtabo, ìlọmọ òkè lúyọ̀yọ̀ kémi yá àkànná, ìlọmọ òkè parapọ̀ òkè sọ́ra dọ́ta, ìlọmọ òkè lílà kéètì mọ́tò láyà, ìlọmọ òkè ọmọkùnrin ọ̀nà, òkè kankan níbi àná, ìlọmọ sòkúta dowó, ọmọ sàpátà dọ́là, ìlọmọ ní kò torí ìlẹ̀kẹ̀ dolùkọ̀ Ọ̀yọ́. Ìyẹn ló ń jẹ́ Èkìtì, ìran Èkìtì kan ò fẹ́ràn kàbí iyán. Èkìtì kété o, ìmọ̀mọ̀ tàgbé ulé o, torí ibi ọba bíní náà ṣe. Tó bá jẹ́ ti gbogbo òlú tó ń bẹ lẹ́kìtì lọ́lọ́kọ̀ òjọ̀kan èmi lè kì í dọ̀la, ẹ̀yẹn ṣáà ti gbá mi láago. Apataewi lèmi jẹ́, mo gbéra pa ó dibi tá a forí mi sọlẹ̀ sí o, níbi ojúmọ́ ti mọ́dé gbogbo ilẹ̀ kílẹ̀. Èkìtì lọ́mọ o Èkìtì lọ́mọ, Èkìtì lọ́mọ o Èkìtì lọ́mọ, kétọ́mọ Èkìtì ṣàyíyẹ o. Èkìtì lọ́mọ.